Aku asale olofin agbe wa sese fu wa ire wu e loju wu mi ri ire loju gugu amari o aki wa ka bo suru itu oni le awori tasale ni o ememo inola o abiola babatunde omo ni beku agbo agbo majoku e mo omo asikoko sowo omo gbedegbedo omo abo ibo soro kelekele omo ni gbesa male omo ni ko odaju odaju meni owo mo to de suru itu tale yi a se se ko li baje e ma binu e mo rulu lagbe wa network lo se mona mona ki e se je re we a se se fu wa kin to ma tesiwaju mo se ba koda aye a se darun oba li je ki se se fu wa le ni ki se mimo se ki se agbara wa opo lajo se ijejo lo si mo awa li wa laye le ni ki se agbara wa o ko so wu la fi yato sohun li ti lo ṣùgbọ́n òun ẹni náà láàrẹ ọba akọ́dáyé aṣẹ̀dáyé òdẹ̀mí aside ní adá gbogbo ògo àtọ́lá padà sọ́dọ̀ yìí ẹ̀ma gbogbo lọ mọ̀ á ṣe baládéládé ilẹ̀ àwórì ọ̀tọ̀kùlú ìlú olóyè baálẹ̀ gbogbo ọkùnrin obìnrin pápátá ẹ̀yin ìyá wa arúgbó aṣọmọ́ àkànlẹ̀ gbogbo yí pátá ní ìṣèbalálẹ̀ yìí ẹ jẹ́ kí ju mi ṣe o kí má fi rúkọ kí má fẹsẹ̀ kọ fíní wẹ́ẹ̀ lédi ẹ̀mí tó kú ẹ̀mọ́ bọ̀ kí ẹ ṣe máa jẹ́ ẹ̀rí wẹ́ lálẹ́ yìí ká tó máa tẹ̀síwájú ẹ jẹ́ ká lọ gbọ́ anthem wa àmì bọ̀. ilẹ̀ àwórì ìlí ti wá ẹ jí ká fọmọṣọ ń ṣọ ní ilé lóko lẹ́yìn odi àwórì ó ń ṣọ lé gbogbo wa ilẹ̀ lè ṣọ fún wàrà ẹ tó yí ara ẹ jí ká jùmọ̀ gbéga ìfẹ́ lé omi tí omi ṣá ìfẹ́ lè omi yára látọ̀nà ìfẹ́ sáwà látọ̀nà ìfẹ́ sáwà ọmọ ọlọ́fi yẹ ilé kájọ gbélé wa lárugẹ tọmọdé tàgbà ilé wa lọkùnrin ẹ ti lóbìnrin ilẹ̀ àwórì ológo ọmọ ọlọ́fin ni gbogbo wa ìfẹ́ lé omi tí ìfẹ́ lé omi ṣá ìfẹ́ lé omi yára ẹja rántí ọ̀hún ọmọ wa ẹja rántí ọ̀hún ọmọ wa èyí òkú biribiri ìmọ̀lẹ̀ ti dé fún gbogbo wa iṣẹ́ tó bẹ̀rẹ̀ ẹ̀ yí.
Fo ogo ile wa ife ile omi ti ife ile omi yara ohun ola mi so eje ka fira wa se koso omo lofin koso e li gbogbo wa wa awori ogu awori eko gbogbo apata osu e la wa ife yi na ola mi pariwo eje ka rira wa lomo ya koso olofin agbe wa ka to ma tesiwaji ninu ite wa aje ka dupe lowo ohun li ti mi ti wa le lori eto yi akeran onimo ba ekun o ma keran tin jewe gbegbe kabiyesi adupe lowo yin eku atileyin wa lori eto yi oba lanlege ekun lanlege olota ti lu ota kabiyesi ko ba ki pe a se bayi e se eku aduro ti wa lori eto yi oba lapa ti lu apa oba oyekan adupe lowo yi adupe lowo oba onimeke ti lu imeke adupe lowo eyi ti ke Mr. Kamorudin Ojolowo gbogbo yi la ki Adebayo Ibrahim Jamiu Okeokun ohun le igbe wa e ku ri ko dele la sedumare adupe lowo yi Mr. Lawan Adewale Quadri adupe lowo eyi ti ke eku atileyin wa lori eto yi Aremo Olukosoko omoba Iworo Aremo yi Moyimira Aremo tire yato Aremo number 1 liwo wa wa ki ro ko dele oni gbe saju ki e se je riwe Aliyaja Balikius Mokiyi, eshe. Oloye Abu Jelili Ododo. Li gbogbo amoza akoyi. Ogboni, ogbo ato o, eshe eku aduro ti wa lori eto yi. Olofin agbe wa. Bale ilogbo elegba, bale Oloye Amusa. Eshe, eyin na ni ka ma nisho. Olofin agbe gbogbo wa. Mr. Oluwatosin Babatunde, Moki Etike. Eshe. Eku aduro ti wa lori eto yi Mr. Kenny Akinosi oke okulewa eku re ko dele ogboni yi seyan Mrs. Dasliva yale kan gbogbo yi la ki papata Aliaja eni Olorun mo e se eku aduro ti wa lori eto yi Oloye Latif Kendi Saaka asoju olota yeye asoju olota gbogbo yi la ki gbogbo yi lo mi ti wa le lori eto yi Borokini ti lu ewu Farumbi e se eku aduro ti wa Ajosewa oni baje Aliaja Toyin Ola Moki Eitike Aliaja Kudirat kike lomo gbogbo awon ti candidate lo gbogbo ila ki Moki Oloye Said Olusi awon ti ke awon lare fun ti candidate awon ti ke wa le yi wa gbagbagba lori eto yi ko li baje gbogbo ila ki eku aduro ti wa Muaki Monit Ashoke ohun lo ti mi se wa loge lori eto yi omi so ose mi mu se lagbo olohun ilese ya ma lo siwaju ti wa na ni baje ajose wa ni baje la se dumare ire we loju owo mi ri ire loju gbogbo a ma ri mu wa ki gbogbo awo sise ile awori papata la tori okunrin titi de obire papata mi yo ni kokoku mu wa ki oga mi olori oko ile awori be ba ngbo ile awori ohun kan lo wa le yi re oga mi olori oko papata re Akin Osi Jamiu mu ki oga mi Miri lologo mi ji o kokoko larota mi le aibo eye okunrin eye lori ite ki e se je ri we ajo se wa wa ni baje igbali sukini ibajina o ni fi ran ti wa li boji ki e se je ri we egbe awon ile mo ki wa e wa like page wa o ka to ma bo si agba mi eto e like page wa le gbore mo lori Facebook e like page wa nile awori media ni ise yi ke ka se mi wo lowo lowo e je ka to fon ka e ba wa si are fun gbogbo awon egbe awon liku ko le riku li mi lo yi eto ta le yi ki gbogbo wa le jo wa lori eto yi eye ami be wa la eye olofin agbe wa ko li baje ire we loju wo mi ire loju gbogbo amamari gbogbo social andrew wa twitter andrew wa nile awori ni at nile awori awa be youtube wa bakan na at nile awori ni baba gbe se wo be eye ma ba wa wo ba ba gbe se wa bebe ba wo ko safani kokan eye o olofin agbe wa o ko li baje la se dumare ki e se je ri we eye e ba wa wo ise la ba ti gbe wo be ni Instagram ti ke a wa le be at nile awori na la e ri wa awon aworan wa gbogbo e video gbogbo e la mi gbe wo be ko li baje olofin agbe wa a se se fun wa ire we loju owo mi ri ire loju gbogbo amari o e wa ba wa gbe se fun monitor shoke o omo wa la o eye ami be wa la o Monit Ashoke e ba wa gbe sefu egbe da lohun lohun gbe wa ami ro wa eye baba mi soro nipa Ashoke ko sara lohun fi mi da gbogbo orisiri omiran fun loba loba ijoyo otokulu ilu beli e se wa eye eje ka gbe sefu Monit Ashoke omo wa la e le pe Monit Ashoke sori 070 31
9 6 8 7 4 3. Ami Rohala, eje ka jo do wopo gbogbo eyo ma wo ri ke li se wa li le loko ami Rohwa eje ka do wopo egbe se wa ka jo sise wonu ara wa ki e se je rewe baba se mi se be aja ma bugbaje warawara ma wa lo sodo awon candid ati mi pariwe lati bi ijo melo kan se ise yi candid collection of Awori and descendant in diaspora candid ohun ni o wa li oke oku lohun kami dara orisirisi lile o wa lohun o to mi nowo si letike ki e se je rewe gbogbo orisirisi eto lo ti se seyi be ba ma gbo kule kule gbogbo e lodo candid e pe areun sori number le wa lori ero alatagba wa yi le mi wo lowo lowo yen e le pe Mr. Said Olusi sori +17 32 678 3901 e le pe mu sori number e be ti ke le pe chairman membership committee di meji olona de America lo n lo gbe wa yen USA e le pe mu sori +12 40 529 7523 e le pe mu sori number yen secretary of membership committee Canada lohun lohun gbe wa e le pe won sori oruko ti mi je Olumide Idowu lohun mi je e le pe won sori +1 647 248 4890 ki e se je re gbogbo be ba fi amo kule kule gbogbo e lo gbe pe e ma to gbo alaye lekun rere lori kulo mi se e lo sori website won www.awori.org eri gbogbo elibe lodun yi kuro je ki ayeye awori de ki waye lelu oba lohun sugbon pelu ran lowo Olorun lodun le mi bo ajo ma peju se laye ma waye ni October 1st titi de 3rd ni Florida ni Miami lohun li e ti ma waye lodun le mi bo ko Olorun ki so wa jugba e lo Olofin agbe a ko li baje fun wa ire wei loju owo mi ri ire loju gbogbo ama ma ri o ka wa bo soju agba mi eto teni ai te so de li e wi pe emi pelu iya wa lajo ma wa lori eto lele iya wa omo bade tohun Folashade Iyadun ni Oluwole ajo ma wa lori eto leni la ka to ma gbe yewo ani ka gbe isokan isokan iye la ni ka to gbe yewo leni iye la ni ka gbe yawo ka e ma se gba konko jabe le yi oito ge akoko ito fu wa ki gbogbo ku la mi gbo ki a le te wa lowo iye na la se ni ka to gbe omo ba soro soro lohun wa lori radio gbo soro soro lo wa omi seto le emi ka iroyi tawori wa gbogbo e lo mi ka lori eto yen ohun la ni ka gbe wa sori eto lale ka to gbe isokan wa wo ka ma se gba leru wa ma fi ko ki gbogbo ku la mi gbo ki a le te wa lowo bo hun wa o ba ko egbe ahun ipe ami da mi se igba la o ti wa o le riwe Olofin agbe wa mo a ki gbogbo elite darapo mo a lori la mo ki gbogbo ipapata mo ki gbogbo yo asalaika eyin ehun wa lowo lowo Tijani Aziz eyin wa pelu wa ehun wo wa Prince Bey Oku eyin e wa pelu wa lowo lowo Funmilayo Saliu eyin wa pelu wa Jelili Adisa Anjorin eyin ehun wo wa lowo lowo Rashid Ololade gbogbo lo wa pelu wa Timi Dayo Bale gbogbo yo wa pelu wa owo ni o to jo meta o Olofin agbe wa ko libaje Adeoye Adekunle eyin na ehun wo wa lowo lowo Adewale Adejo Joni eyin na wa pelu wa gbogbo ile ohun wo wa lowo lowo ko libaje irewe iloju owo mi ri ire loju gbogbo amare e ba wa pinse yi fun gbogbo ohun eyan wa hun mo ma lo gbe alejo mi wole sugbon kin to gbe hun wole mo mi bo e je ki a lo gbo ipolu akin na am pada ba gbogbo ọmọ àwórí kí ti gbé o ìgbà ọ̀tún ara ọ̀tọ̀ọ̀tọ̀ ti dé ọmọ ọlọ́fin ẹ̀fọ̀fáyọ̀
Olorun baba lila wa osun o ti gbogbo wa la toke wa ba de fi si soro wa iye lo ji ki isagbekale eto okan lebi ati ma wa ojutu si gbogbo okudi ekudi eye wa lele awori lori eto ya ti le ba wa sasaru ohun ku yi mi fafa sey fo wa ka de wojutu si eto nile awori ni mi so o akotun eto nile awori lati ma ma se agbelaruge ede awori asa wa atagbelaruge ohun ku ajoguba wa hun nile awori mi di ati wa faye sile fu wa lati polowo e ti se polongo ohun ayeye odun bile wa ale kan si baba ma so odun egu ayeye isile ikomo jade igbeyawo ojo obi isiku agba etiwewe lo adele polowo le ise wa etile itaja wa kaji ale bugbaje witiwiti e kan si nile awori media lori gbogbo ero aye lujara wa bi facebook.com/nileawori media lori twitter at nile awori lori instagram at nile awori youtube at nile awori ebi ke pe wa sori ero bani soro wa 0813-920-4812 email wa nileawori@gmail.com ebi ke kan so lu ile ise wa le number 57 Mashalashi Street ile baile ilogbu elegba oto awori SCDA ojo Lagos State Nigeria nile awori media ile ise gbogbo loba loba ati gbogbo ojoye ti boro kini ilu nile awori egbe amu ma gbe ya wa wole laipe ise yi ki e se je riwe ka kin to gbe ya wa wole eyin egbe wa hun ko si uli kere le ti fi ran eto yi lowo o ka dupe lowo hun limi ni ka ni so ko rorun o data la mi lo iye agaga epo e mo rulu lagbe wa eye ami ro wala number ifo apo isura wa olo wa lori foran wa ka se mi wo ye eye olofin agbe wa baba se mi se leyi ilosiwaju ma ba gbogbo wa ilaworo ni re yi la se dumare ki e se je rewe e je kin lo gbe iya wa wole e ma wo iya wa e ma wo nile awori ki ti gbe o o gbe e gbogbo le wa o alafia alawa aku asale awa rewe awon eyan mi wo lohun gbogbo wa wa be awa lalafia o ehn ai tori ko oruko isode le yi sugbon e ba wa daruko ilekun rere isele mi se ko won eyan ale mo pe looto omoba folasade oluwole la gbe wa sori to le ni e ma wo gbogbo eyo ni mi patapata e te yili wa lori ero alatagba pelu lile awori gbogbo yogbo ni ki pe e ku deda o ko wi o ami gbo yin folasade oluwole loruko mi nde o e se iya wa e ba wa ko le mo lo to tori ai tesode liye wi pe e mi sise lori radio e se to mi ko ri se o to la ise ojo oniyan o se pataki o sise le se radio kan ni wa e mo mi ka royi ta e mi so mu eto ijoba ba fun mi ki a se leyin ye eyi mo mi ko ri o mo fẹran ki ma wa kori ni ma gbogbo ilu mi ga o dawe e se olofin agbe wa ko le baje ani ka gbe wa sori to la leyi ka le da si isokan ona la ma gbe gba leru wa ma fi ko tori a ri wi pe le apejopo wa le gba mi e a ife gba fura wa koko jabe le poju o e mi je ki ku minu wa iye la ni ka to gbe yewo lale yi kin te to wa lo gege bi e se so se pe emi kori e fe ran ri ma mu lati be ke se wa le lori li te je te awori wa ni simi so eto ra ara omo awori li mi kori a e to ro omo awori li mi se soro ka mi soro lori ero radio alatagba lo tun lo si ogbo ije ajo se li idomoran so wa le ari yi ke se jo wa li ti awori lomo awori wa wela o ise mo bi omo li ba pele di iya re ki asa soda toto eri wa dun o do moran emi le ke mo ku le nsele lapa abukan amo o pe mi de to n so gbo ku we yi o le je onka un le o mo emi ka mi a pe lagbaja se wo ka e ma wa li bi we yi li jo we yi o a ma wa be a un li ti be idi ti iku we yi so a jo n se ropo o a jo n se po ni o da we ko li baje olofin agbe wa iku la mi bo re ya wa ka to ma lo mo ma biribiri yi eya ra le a le so te ba ma da sori eto yi le ti ba iya wa omo ba adetun oluwole soro
number le le fi pe wa si o lomi lo lori ero alatagba wa lori ero lami gbe kiri o le mi ri lo lo ke se mi wo wa ye iya ona o la le gbe gba le eru wa ma fi ko le ni isokan wa ma fi don moran moran mo fe ke la wa lo ye lori e Olodumare lo kuku ma ko gbogbo wa ka le mo se ase Olodumare a ko wa mo se ase ma ro won niyan wa pe kan ji ka mo bi ko siku la mu wale aye wi ita se ki mo bi a n bo ile aye iyawa e bi baba wa won so fu wa pe a mu ko kan bo ni ori wa lo ba wa wa isina ile aye fu wa o se ti si ohun ogboli wa kan saju la wa ka wa ri Olorun meje ara teyin kulile wa ase ase Olumare ko tele na mu ku mu pe ki igba ki ma mu da ni lo si orun le lo eli le waye o waye eli le se lo o ma lo li gaba da ya ko li si kon li ma mu bo ni lo baba li ye lo kon baba ti li lo kon gbogbo ku a kere loju wa agbara wa se po li gba wa laye a ji ko mo egbon mo eburo kon mo ahun a li ji kiku li o to okan ki deri waru akoro a mo bi ilu ise mo bi awori agba oniyan o te nki ohun oko lo ma gba joji ma gbori le mi siro o ejila o le kan ti wa li ko le mi ti change re o ma gba joji ka to gboli le ni wa ko wo gboli wa ko je ko se gba joji ko gboli le kan meji ki baje kan meji ki baje ko je ti wa ni kan ro kan ma ro ti hun tori pe ohun ti se ti hun ka tin lo Beni. Ma se to lo hun odo ke baba temi bo ba nbele kan se on fa se fa kaja ko ti kuli kan mi libe o omo ni lojo se fa kaja bi ba pade re bi ran lowo ba lowo mi ni ma to jo se po ka nowo ran owo si mi a se temi o ki se ye ki riri we o ko ba le rowo e pe ah baba mi e ti baba re n se fa kaja ohun mejeji tin keru tin ka tin lo re we o e meji ka jogu ogu ka ma jogu ogu Olori. Awa bara wa se po. Kon wa agbalagba. Bo ba ti ri pe awa odo a tin ba wa se. On pe aro e todo finu tiun ka ba un soro pe se awon omo la ma ju ogu. Emi lo court, iwo lo court. Ojo sa ma se eda. Document wi, no se tin so fu wa ke wu baba. Ogule nfa le court. Ko kan mi o. Ogun yi ti baba mi, ti baba re la ajo ma pin. Se mo bi? Inu awon ogboli wa un wi, inu won aro. Akoro. Ma ro won ba laye kan ye tori pe ori lo mi hurun kan ye o kan jo se bi wo ju mi be mi ju e ile lo ju gbogbo wa re olorun won ba lo se gaju beni kan ye o e se gan iya wa era on lile alejo mi lajo wa lori eto lale yi ohun le mi gbo hun yen Omoba Adetohun Folase Ade Iyadun ni Oluwole sorosoro lo wa o bi seto lori radio ogbo be na oto mi kori ori lawo ri la o be ba gboru be moran moran be lodun si o ki e se je riwe iya wa kin to to lo lori ibere mi e lojo a ri wi pe ori aworri e mu lo kukudun se o ti to awo me lo le ti se sode Ata din bi oju kan bo le yohun okan. Olorun a se. Ati gbianju o tin lo bi ikerun we yi. Ikerun. O da we. Olofin agbe wa ko li baje. Iku la ngbo re. Itori emi ri wi pe e mu ede yi lo kukudu itori gbogbo ri yi ni mi gbo. Mo lo anthem kan kin to bere se yi mo ma bere ojo fu e wa na o li ipo kini epo Olorun ye Olorun lo n ba wa se e se ko li baje Olofin agbe wa iwaju li ope biti mi resi iwaju li gbogbo ama ma lo la se di wa re ki e se je ri we mo wa fe ki mo ma ya e ti meruba lara bere ni to ma bere pe ohun ladelade wa awa o a le ayanju la wa le ti ma gba hun mo to fe lo sibe ka e ma se gba ami gbo ki ajosepo li don moran ki wa lari gbogbo ohun
lade lade wa papa li je ti le awori tori bi isokan yi ba dun daada koda gbogbo kula mi so yi rorun lo ma bade o la mi so se yi eyan ni sipo mi e ye wa le waju beru gbogbo baba ko logun le ko baba ko baba papo npe iku la ngbo ko e se fu wa re ta se gbe dodo ohun li je toni ijoba de han beru ba ti ko soju koso kini yi a te wa lowo eye e ba e to ba mi gba ohun baba ohun ni moro tori bibeli na le ba gba wi sugbon ama ma a le gba gba le yanju la e to ba wa gba ohun li moro ka jo se po yi ko je ki todan moran la ri ohun. Hello gbe awon e ma binu network la e mo ru ilu lagbe wa a se ngbianju lati connect ohun pada bo ba ti to se de se ato try number yen pada kini yen boya todo ohun lohun la ko li baje ire we iloju owo mi ri ire loju gugu ama ma ri o ka to ma tesi waju mo ma gbe foran kan wole ai so si ikodi wa lohun li yeye li whatsapp lohun o nikan ninu ohun omo wa lawori o se ailera fu ki se se iku kekere arun kidirin la o se ni diran lowo gugu awon omo awori gugu eyi lohun to sipo ola eye e ba wa da si kini yo ami fo lohun be wa la o omo wa ye re o eye o ami ro wa ni o oruko ele ti ri e Muhammad Ismail Ola Dotun Owula oni arun ye 10 million lati gbo gbogbo alaye le ro mo koda o isalaye fu wa a se ti wa die eyi ki se scam o aku oro gidi gan leyi wa o a ro gbogbo wa gbogbo e lọlọhun ran lọwọ eye eye eje ado la emi omo wa yi o eje ado le mi re o number ifowo isura un number un lo wa be ba to ma gbo alaye lekun rere lori re e le pe un number un lo wa lowo sale papata e apo isura un bank ye oluwa be kosi ule kere eje ka ran ra wa lowo a o li saisan a o li gbojo lojo lo gbogbo e yo bi pata mu gba ladura fu yi e o ni damu lori omo igbalisu omo baji na e o ni je lenu sare eye gbogbo awon omo awori ti letoko le yi o di lo mu eye e ba wa da si kini yi o e ba wa da si omo wa li yi wa o omo awori la o omo wa la o omo wa la o eye o olofin agbe wa ko li baje fu wa ire we iloju owo mi ri ire loju gugu ama ma ri o ki e se je ire we olofin agbe wa mo ma gbe iya wa pada wole oti pada wa sori ila e ma wo iya wa e ma wo ni la wori aye me binu o kosi wala kosi laburu agbara network ju ti oju oju beni beni abe sibe sibe na ami ju ba won ka to bere olohun asanu ibi ni iboro de lekan ohun ni ti ohun loba loba pe ke tun baba agba ohun ni moran ki sokan ki don moran lare ohun keru wa leko gbogbo ija alami ja yi ki ale to wa lowo tori la se ru ito eye e to ba wa agba ohun ni moran ko fi fe se lare ara ohun a ro ohun oba laye wa la so ohun ko ye ori pe mo so saju ke fu ori lo mi hurun beni ohun lo ji oba laye on si inu ajo oba na gbe ti yo ijoba beni gbogbo lokunrin lobiri gbogbo wa eji ka fara wa mora o tori pe panti ole li kan goke bi gbo ba po edisi bi le ba po edilu o bebi ba po bopo lo mi dibi ka a fara wa mora o tori pe bemi iwo le nsoro lohun ibe ko agbo eni ni wa ni bi bank mi gba bi on talk mi gba won talk mi gba bi ah beni e won so ohun la jo wa fo won oba laye kan ye kan ye kan di ki ire wo eri meji ari hun kan ri awon ipi egbon etegun ro awali nbo le yi hun
oye eyi omode lo mi wo si agba amọ bo ba je oro kini ko me binu o ko wo ka wo omode ko wi si se mi se sira wa ko nka nkan kan wo ka ko se eyi awori ibukan lo wa ki nje we awori ibukan lo wa ko n pe we o so ye li gbogbo wa wa o pe eran ko gbo eran ko gbo leran ko gbo nje be ni omo lala wa wa omo lunla ni wa ko to ma awori na ma kili o li pe are we be ni ise ipile oku lo wa o ise ipile eko be mi ba tede afin elekan emi gbogbo un baba mi na je bi mo ro lori okan iya mi la o bere le mi didi pon se mo bi won somo le ye kan je kan ji kokan wa pale awa odo tori pe oba si wa ina won odo eli be ni iku na te nse li be o ti ri pe ah eyi tedo tin won e ti tedo ti wa won mi sore o afani se wa je ki ri gbale do ti mu lo hun idi ti pon mi shota ye ogun a ma wa jaun leyi o ma ja o ajoji a ma gbe kun lo eye bi be ni se fu bomo baba meji e bomo ya meji bon ba tin bere ti ri bara hun jija ja ku dorogbo o sara ta lo mi kogun lo be ni oro le so ya wa akoro o meji kala ta ko wa logun lo o omo ala mi o si ijalabo si okan yi se yi si hun laarin ko lewun yepo ko lewun eh omo ya meji a le ba waja ejikaja baba ja e to yanju e baba ja a yanju re ejika ba wa sore ka ba waja ka se yanju re li ti egbon eburo eh emi lo li first class owu lo li second class yepo lo yan ebi lo ti joba saaju re gbogbo ye o lobu kan kabo tori ko de le fo pamo be ni tabi e si gbogbo oba lade patapata ade ape lori bata ape lese o ise oba ja je pepepepe o lo ma si se lo mo ma se o ase elumare e di kile awori igu o dowo ye o kon ye kon di kile awori igu ki dun ki toro mini mini a ro gba o kon ye o Olorun a gba fun wa Olorun a gbe wa ko le baje o ni fe taara taara kon ma tesi wa tori pe awon kan wa ni hun le je pe bo ri sipile ogun okan o ma pe bi ye ke ori hun o ma be a beni beni ti ni mo awun le o se se we kan join hun e se iya wa omoba Adetun Folasade Iyadun ni oluwole ohun lati mi ba soro latekan lori eto wa yi iya wa ma wa pada sori ede wa awori yi mo ri pe ke ti se mi ka iroyin ti liteje ti ile ise awori benu lawori yin mi don le ru yi se emi so pelu omo ni le tori a gbodo gba awon obi wa un le imoran lori ede yi ede yi o gbodo ku ka ma se gba eye e to la wa lo e lori e Oko mi ni. Awori ba wa ba ti rira wa. Ede to je ti bile la ma fun soya. E wo ba wori ba ma dawu e ma wo live ye la nwi. Iye lo se de ede ton fuko wa. Ede ton so bi emi o. Ede ye na so bi mi o se je ko o kokko se wa jai o kokko se wa jai amo li gbon un ma ro ohun ya ma ro ohun odo boye oli se owo o boye oli sowo ise yo wu ko ni a ma se bo ba ti jo ma wo e di ka ma gbiyanju ka ma se de wi je ki soro kan no mi gbo yi ya wa o ko li edo wa li bi ka lo bukun ayo se mo bi ilu le omi se orilede edo ti wa libi gbogbo kun mu lo leto ori to lori lalawa be ni lalawa oko oko se iwa kan le ote o ni ilu mi okan lorun lori o sohun sohun we mi suwe se se pa ohun o elu mi suwere mi ba we yi mo si e mo wo lo ba ni ti ti gbe o mo ma da si ede oyibo pada mo ni ah la ti kokan so eleji ka ma so eyi brother mi iki o ti lo si hotel o mo ti sanwo hotel kale won la suli be o owu lo pe mi lo le re agbara le wa ninu ede re omo anfani okan ni jere we
ri omo wa je ko loselu na wa na nlo si rep e ji kan ma sede le nlo si assembly kan ma sede le ma je governor senator e ji kan ma so ede wa tori pe fe ba wo won elede omu e omi so ti un o ti kuli je ti dinage awori omi so o bimba won oniyan mi soro jo o te ti mo mi lile bo ba ti wudo si mi lara we yi ka ti guro si mi lara ebi ma ti bere si le so le ti kutu ayi on ka ma ma no le so on ma so e la ba gbo ibo wa ma ti ko so ibo le ni ile iye ti baba mi ni gbe wa e sa wori ki ma gbo e o ma pa lo e ma ma ba n gbe ide o ma pa lo pe ni a ma no ro fun a o ye si e po fa wa ma ro mo bi ko yi ka ko mo un e se mo le ko ri ah aye wa obi e ko mo yin lede le eyin boya wori le wa oya ilu ohun elewa le te nso ede le lilu education generalize ewe mo ro yin e ko mo yin lede abinibi o tori omode ni awon ni baba bodola awon ni gomina bodola eyin chief security orile ede yi bodola awon ni kabiyesi bodola e wo be o ba fi ko won eyin le pede na re se o ba fi ko won ni se le pa sa na run ade to hun mo bura mi o ni pede awori re ato te mo bura mi o ni pa sa wori mi run tori pe oruko eni lo mi ro ni oruko eni ro niyan e ku ohun iya wa olofin agbe wa ko ni baje e se fun inona lete inona leto gba awon eyan wa le moran lori ede agbara wa ninu ede ninu ede wa yi itori be eyan ba so bo ba so ede lo gbo nibi li je pe bo ba wa nile ajejike bo ba so ede li je pe eni li je ara ile ba wa be a ko gira won pe han eyan mi re aye da wa mo be ni akoro la olofin agbe wa oro le ti gbo ye leru iya wa omoba adetun folasade iya dun ni ohun le ti gbo ye eye eje ka mu ede lo kukudun ami ro wala iya wa e to ba wa gba awon odo ni moran e ba wa gba e gba awo odo ni moran ka momo eni la mi se ka wa na ka se jiji ododo ka dide itori eyan o le so pe ohun ma a n gbo ati lo siwaju ka wa ninu ile o gbogbo agbodo dide kọlọhun ba mi forun ke enire ogboni mi ademula ti lu iseri lohun o so oni le gbaye a oroko oselu ohun alejo li wa ni roko oselu ohun lo je ohun lo wa ti mi di oba si wa lorun seyi awa na seyi a se ti ji egbe awon odo li moran ka jijo dododo ka se momo ni la mi se eyin odo li wo ke wa baba to beni egba wa li moran pe awon kan wa li waju se mo bi bo ti ko ma to ko ma di 70 bi ya re ba ti wa laye omo lo si je beni awon egbu iya ise buro iya re gbo omo un lo si je beni ara un la ka wa amo ma ranse wi si gbogbo omo odo kan je isokunrin o isobiri eyi ka mu ise wa la ba nse ka mu lo kukudun a ri pe a koja aye a wa tori pe oruko o se pataki o koda awon gbo ni wa pon le gan o se fu eli loruko re a ba baje gbogbo ile aye re lo ti baje aye wo ni baje o ase ase edumare aye wo ni baje oruko o se edumare ase se pelepele ohun lijo loselu inu wa kan se pelepele ka te ri pe ona ye ohun omi to tara tori pe omi soju wa la kan ma sojo olofin a ti hun leyi ase edumare kan ma te si waju olohun o li pada leyi hun ase wa ni wa je pe ona ohun ena mi gba ki se je pe o li se pelu dagbasoke ile awori kan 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 ma tẹsiwaju gbogbo eni la ba je pe polikuli mi se eyi je pe ka ji ka sun lo mi se ki de ilibe ki wa kuli da se koruko re ale jiji galile koruko re ale jiji galile awori kan ye o ma rodo e ma se ajangbila o e ma oju wa kula pa ye o to o yi o wa bi o to ma wo
pa iro e ma se o omi de mi le gbodo la omi pa oniyan kia e yomo la ba se pa re kia o ma pa obi lekun eye e ma po bi lekun eye o eji kan jere wa bon bi ogun eji kan jere ogun ta se ri pe ami se toju ohun obi wa won akoro je ko kere obi o le je iya o o le je baba o e do ohun mejeji e di ka ri pe ami se iteju ohun daada won le ma gbadura fu wa e meji ka se jagidi jagan e meji ka moju kokoro moro wa e meji ka muku lowo wa o to ka fu a ma goke dondon dondon bi lala basare a goke ile lo mi bo ni wale o e ba le wale lojiji a se edumare o wa lo fu ipase oloyibo e di ka bere si lito eyin ni jose oloselu ina ma wubi mo gbori yi fu yi o mo gbori yi fu yi mo to gbori yi fu yi e ma se lo e ma tesi waju bo ba dijo kan eku da te wa lowo ase beni e se iya wa egbe on lile oro le gbo ye iya wa ti gba awo odo ni moran e je ka momo ni la mi se e je ka mo ku la mi se ka ma ba oruko yi je e je ka tun oruko yi se olofin agbe wa ko li baje iya wa e ba mi duro sori la mu mi bo kina e se ba mi duro sibe egbe on lile mo to ni ma fi asiko yi ka to fi so fun gbogbo wa a mi fi akoko yi ki kabesi wa alailuwa oba Abraham Gabi JP oyiki ilu akoko ajagun tilu meke leyi akiun ohun mi sodun marun o ibere eto ye leli awa na debe gbogbo keto yi se se mama lo la mama mu wa si oju woran wa ajo wa pelu nle be le ni eni le lo jogbedu awon kori be awon sorosoro gbo oni press media chat le ni gbogbo lo waye le afin oni meke le ni bo ba todo la eto wa titi dijo ojo kedogun inu osu ile gbogbo e ma kase lile mo ki kabesi oyike lu ti meke e sope laye o a o le gbo iti la se dumare e wa na le mi ti wa le lori eto yi inu ase mi dun ka se mi ri yi tori e ku ebi e ku gbogbo eyan le ku mora ilu meke wa di baje a ma gbejo wa ma gbejo omo ki e se je re we iya wa won to e se o e ku iduro adupe lowo yin fu akoko le fu sile ka fi darapo mo a lori eto yi le ni pelu idaniloju amo wipe baba to pe yi eje wa o daju gidi o eji kin ki kabesi o li meke ehe oya kabesi o kilu o li meke silu meke awori meke o mi segu olofin ni baba nla wa ibe ko mi segu olofin ni baba nla wa bẹ́ẹ̀la pa omi ṣègùn ọlọ́fin ní bàbá ńlá wa ẹ má pọ̀ ọmọ apá wo rí ègùn mọ́ o onímẹ̀kẹ́ ṣẹkẹrẹ lọ́ọ́bà ń dó ṣẹkẹrẹ lọ́ọ́bà ń kábíyèsí onímẹ̀kẹ́ dìde òjò ṣẹkẹrẹ ṣẹkẹrẹ lọ́ọ́bà ń jó àṣẹ́ẹ̀dùnmarè ẹ ṣe ìyáwá ọmọọba adétún fọláṣadé ìyádùn ní olúwọlé ọhún láti jọ wà lórí ètò yìí látàárọ ẹlẹmí gbọ wọn ìyáwá ẹ ṣe ọlọfin àgbè wa kò lè bàjẹ o ire wẹ yìí lójú owó mi rí ire lójú gbogbo àmàrí àwa ṣe pẹpẹ o àjọṣe wa wà lè bàjẹ láṣẹ ìdùmarè o ẹ ṣe mo dúpẹ lọwọ yìí àṣẹ wa wo ikọ̀ lẹ̀jọ́ ń ṣètò ọ̀hún ẹ̀ máa tẹ̀síwájú o àṣẹ ìdùmarè ọlọ́run padà lè yí o àṣẹ ẹjọ́ bẹ́ẹ̀ bá rodo ẹ bọ̀ o àṣẹ wá ẹ ṣe gan adúpẹ́ lọ́wọ́ yìí o ọlọ́run ló ṣe o orun ayọ̀ láwọn asùnwọ̀n ire o ire kábítì ẹ ṣe yáwa kí ẹ ṣe jẹ́ ríwẹ́ èmi pẹ̀lú ọmọọba adé tó ń fọláṣadé yádùn ní ọ̀hún láti jọ wà lórí ètò lè àtàárọ̀ yẹ kí ẹ ṣe jẹ́ ríwẹ́ ẹgbẹ́ ọ̀hún màá tọ́ padà sórí ti ọmọ wa aláàsọlẹ̀ kan ẹ yé àmírọ̀ wàhálà ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fọ́mọ wa yìí o ọmọ wa aláwọ̀ ọmọ àwórìlà àmì bẹ̀ wá kò sówó lè kéré
koso uli kere koso uli kere eye eje ado la emi re o olofin agbe wa ko li baje o apo isura lo le fi ku ranse si ohun na lo wa loju foran wa ye oruko re wa be number be ba to ma gbo alaye lori e number un wa le owo sale eye eje ka dide ran lowo ali faison logba ani sukun lori omo gbogbo awon mo wa un o se fu wa je o ni gbojo olojo lo olofin agbe wa eye ami be wala eje ki aranra wa lowo eje ka aranra wa lowo iyi lere ninu ko so wu la se ki se ka ma lo gbon wo si bi le o ye ka gbon si o eye o ami be wala o olofin agbe wa ko le baje fu wa ire we lojo wo mi ri ire loju gbogbo awon ma ri o egbe ahun ibi la ma ri ti ale ni mo re o kọlọrun ki to so wa di ijo mejo la to ma gbe alejo tutun mu e wa soti oju iworan wa mu itoli sala idupe lo gbugbe la lati le wa lori to yi ohun kan lo nje ka ma ri kini yi wo ki sagbara wa o adupe ami ye yi ami ye ye ami ge yi akeran ni mo ba ikun oba la nlege olota ti lu ota kabisi gbogbo ilo mi ti wa le yoba olo alapa ti lu apa oni meke gbogbo yi lo wa pelu wa Mr. Kamaludin ojolowo ogboni yi da ko li baje fun yi ogboni a se pepepe o e ku re oko dele Mr. Adebayo Ibrahim Jamiu gbogbo yi okoku lo nle wa aremo olu ko soko omo ba iworo gbogbo yi lo duro ti wa lori eto yi ale ajabale kiss gbogbo yi lo wa pelu wa mo ki yo mo ki yi abu ododo jelili ododo akoyi gbogbo yi la dupe lowo yi bale ilogbo elegba bale oloya Musa gbogbo yi lo ni ka ma ni so eyi wo sunsun e fu wa libi tamtamu lohun olofin agbe wa ajose wa wa li baje o ire lojo wo mi ire loju gbogbo amamaro Mr. Oluwatosin Babatunde Ogboni Ogbato o ese eku atileyin wa lori eto yi Prince Kenny Akiosi eku eroko dele ayowe ila ma fi rira gbogbo wa Mrs. Dasliver yale kan gbogbo yin ni ki Oloye Said Olusi are fun ti Candid Mokiyi eku aduro ti wa lori eto yi ko li baje alaja eni Olorun mo gbogbo yin ni ki eni ka ma ni so Oloye Latif Kende Saka asoju Olota ati yeye asoju Olota gbogbo yi lo wa pelu wa gbogbo yi lo wa pelu wa Aliaja Kudirat kike lomo gbogbo yi la ki borokini ewu gbogbo yin ni ki Aliaja Toyin Ola gbogbo yi papata ajose wa oni baje a se pepepe ile aworo wa ni baje irewe loju wo mi ri ire loju gbogbo ari o Monit Ashoke Moki iya wa o ye kin so fun yi lekan Monit Ashoke omi se gbogbo alejo la ba gbe wa sori eto yi gbogbo alejo alomi se le oge baba gbe okunrin wa omi fun ni fila baba gbe obiri wa gele ati pele lomi fun o so o se mi mu se o ile ise yin o wa li baje Monit Ashoke egbe da lohun lohun gbe wa eje ki eje ka gbe sefu omo wa la eje agbe sefu eje apon ku wale eye ami be wale e ma je agbowo le lo sode ohun yi omose yi o ise sakusaku o se regi be yi lo ma ri eyan atori lara wa o ma bere pe ibisa gbe ti se ki e si je rewe eye eje agbe sefu omo wa Monit Ashoke ati mi pariwo re egbe da lohun lo gbe wa o e le pe Monit Ashoke sori 0703196 8743 eye eje ki apon ku wale olofin agbe wa ko li baje ire we loju owo mi ri ire loju gbogbo amama ri o mo wa ki gbogbo awo osise ile awori pata okunre eto biri oga mi olori oko bambam akin osi jamiu mo kiye olofin agbe wa a se fun wa igbalisu kini iba wa jina liba gerege jige papata o ni fi wa sawati lase edumare ki e se ma je re we egbe ahun lile a je ibini amari ti ale imo ri yi ko lohun ki de mi wa si ijo mejo lati o ma wa lori eto yi pelu alejo mu emi omo ina la o Abiola Babatunde omo ni beku agbo majoku e mo omo asikoko sowo omo gbedegbedo omo abo ibo soro kelekele omo ni gbesa male omo ni ko odaju odaju meni o mo ni titi dijo mejo lati ma pade lori eto yi mo ni ire we loju owo mi ri ire loju gbogbo amari o daro orun ayo la ma sun ire o.